Mali roko ade kolono mali yenu alamu oni belenu ani awala lokan pe kan ti la mo ade moriba ipalomu Olorun ba na oba ni obo ojo gbogbo Oluwa ba lo ba pa ni oba jini Olorun ba to ni mi to mo mi to mo mi to mo ti ma je Allah won ba wu ale ti la ilaha illa hu alimul ghaib wa shahadatu Na to ba ni de fi Dimi ti ka ti play Na to to yi de fi Allah won ba Rahman Rahim Abba jo ki aye asha ke o Kole mi o ni rara O ba kole kole Olorun ba ti je pe ka ma bi owo Eluwa ni be owo Eluwa. Omo le we edi tejo. Daddy amo mi edi tejo. Omo mi o ni edi. Oba to je pe oni jaji Oba Shada. Akimala mo ti ba ko ni inspiration mo ti ko ni pa ni. Awa dele ni adake kaka. Akimala Adala Guru. Don't be gay, Pumadana. I want to bury Roko Tumbura Muram. Pumadana, Timo Goiba, Domila. What do you do? You don't know. Allah, while the Gala, you won't join Linear Lawe. How was it? Ara la we a uwe kon kon tete ko u ko u kon ki mbale jinyan la ton. Ayye o ma ye enyon me enyon. Ariba ariba lo wo lo mwon be ni ba ti lo lo mwon ba un gbogbo lo ni. Kan ti ani se lori ma nse bayi ni be ni ise wa ni ani se wa ni orin fuji kiko awa olona mi toju orin lo ogbonu eya kunbogbo ti ba ma pege ru ma ni kini kini bo wa ya la mu to ti se yo mu se o gege bi ojo mo tu ti gbe kunbogbo de ode ile ku Akimo alamu maye to tu gbaye wa tori itani
Orin fuji wa gbogbo aye lo ngbo kakiri gbogbo agbaye lo tin gbo Orin ti wa gbogbo aye ma lo ngbo Orin ti wa gbogbo aye ma lo ngbo En temi ise ti gbo pe aye ni mo gbe wa loni Agaga mede wo o fo ka si leni Orin ti wa gbogbo aye ma lo ngbo Eni ba maye ko je ki mo Odulaye baba ki n sa imo foloko gbogbo olorin Amo tabi sungbo ti o bala mo ati mu bambo Tabi sungbo ti o bala mo ati mu bambo Pepe ya gbogbo Oluwa ba won la fe ni fun ati ni atanu atola iwo lo ni lowo A dupe lo gbogbo eyin te ndara po mo wa je ko ma lo be Ija lo suba je loju a se Oluwa ni Oye bere zin share e ma share e ma share e je ke kule po ku so fun toko Awon ke ni mama ni wa ma bo leyin ni ma bi do lo ti ki kari agaye Awon eni mi won ma ma bo leyin wa ni Ija lo suba je loju Won ni otun otun un lojo nyo aran kaye un lo run ro ta ba bi ele pe ta lo nsoro agbanu ki to ti penu rin ni oki ki ajabo ojo ojo gada mana odi won mo agba wo na wa nbe o si atiko ame o ti di dodon ki ya yo Akin Maikon, thank you my brother Baba Tunde Ola Tunde Mori Embe Odure Oye Embe Rezini Shia Adamu Ejiku Oga Adamu Yustin Awa La Tunde Happy birthday to my nigga Ola Ni Waju Omo Sula Jamu Mbombe Tout est né, bon bon ma consi, ou ma lune, ou ma ladou. Mon le mi ala mu won ma ye mo tun gba yi wa sori ikanni governor Mr. Karim Ayinde Olomide mo ri embe oduro dada e ma foju ole wo lorin o ise ta nse ko kere rara Ẹyin tèmi tẹ bá nífẹ̀ Akeem Alamu àti gbogbo òṣèwà ẹjọ́ ẹbẹ̀rẹ̀ sí ní bá mi ṣí ẹ ẹjẹ́ kékulé gbọ́ kó sọ fún toko. Ẹjọ́ mi polówó gúgúrú mi polówó bọ̀lì orin níṣẹ́ ti wá orin là ń polówó. Má fi jẹ́ jẹrẹ kò lè dé ìlú. Èèyàn tó fi já jẹrẹ ọjọ́ ọ̀la ẹ̀ tó fi ṣeré. Mọ́jọ́ là ń ṣe rí èmi ló máa rí dání. Kò ṣe tẹ pamọ́jọ́ ti wọ́ kò ṣọlẹ̀. Ìkọ̀ọ̀kan ni ìyọ́lẹ̀ pé já tó lè jù ló máa ṣe tọ́jọ́ ìbàdàn lẹ́sìn. Ọmọ ìyá mi, ọmọ àǹtí mi, má fi ṣe ṣeré jọ. Ṣé kí iṣẹ́ ìdáyé lójú? Ọmọ àgbẹ̀ṣẹ̀ fún tó rántí wọn kó bọ̀ ṣẹ́ tó bá bá
ori se gba to ye ko tun fa yo fun ore mi ma fa yo ko bayi baye ore mi ma fa yo ko ma se bi akere to fa yo se ra eni ton en ti mi bere ti ni dara pon mo wa e ma ba wa share e ma like e be se like e owo te fin te owo na o ni ro ore mi ma fa yo ko be se share lagbara olohun oba eni fowo yin gboku omo si ẹjẹ kí tèmi yàtọ wọn ní àlìṣe ẹjẹ ká ṣe kan rí pé a ṣe ojútùú wọn. Wọ́n ní irọ́ ni àlàmú ò lè gbólóhùn ńlá wá ayé ni mo gbé wálé ni. Báyé báyé ni ó tún máa ń ti yàn ní àlè jàyé bó ṣe fẹ́ jàyé bó ṣe mú ọ́ bá wá jàyé tán. Akin gba ìwé tọ́ mo Bọ́lájí gba yìí tiẹ̀. Akinu ti là wá thank you. Ẹ̀yin ayé bá nù. Atiku Ahmed ọmọ alubarika. Oya Maduka Ẹlọ. Agbolu Adedipo, thank you. Ẹni bí ẹni tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ayọ̀dẹ̀lẹ̀ Lawal, nice one. Ọmọ mi ìwẹ̀ yẹ. Lọ́mà máa sọ fún tó máa fi ìsí kò tó. Àwọn èèyàn tó bá ní sọ́nà fẹ́. Ó dàbí ẹ̀ ká tó máa bá lọ ẹja lọ sókè lọ́hùn ká tó padà wá tá a bá padà dé a tún máa tẹ̀síwájú. America ti gbẹrẹgẹ jíde ẹ̀ wọ́n ti fi mọ̀ṣọ̀kan ní tòótọ́ láti gbéṣẹ́ fújì lárugẹ èyí ló mú wọn pa ìmọ̀ pọ̀ tí wọ́n ti gbé ètò kan kalẹ̀ tí wọ́n pè ní iṣẹ́ wa ni ní tòótọ́ àwa Yorùbá ló ní fújì tóyìnbó bá kọ fújì ayọdúnrán ni tí yíwà Báúsá bá kọ́ àwòkọ́ṣe lásán ni ìran Yorùbá ló ní iṣẹ́ fújì ìyẹn la ṣe sọ yí pé iṣẹ́ wa ni kẹni mọ̀ṣẹ́ kọ́rọ̀ ọmọ pọ̀ ètò iṣẹ́ wa ní ń ṣàǹfààní fún gbogbo onífújì káàkiri àgbà ńlá ayé bẹ́ẹ̀ ló sì tún ń ṣàǹfààní fún gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ nípa èdè Yorùbá dáadáa torí lórí ètò yìí kan náà lẹ́tì máa gbọ́ òwe ewì àṣàyàn Yorùbá pẹ̀lú ìtàn àgbọ́fikọ́gbọ́n lọ́sọ̀ọ̀sẹ̀ látẹnu ilé oúnjẹ ewé àkànbí bàbá òwe ṣùgbọ́n gbogbo wa la mọ̀ yìí pé béèyàn ọ̀bá rẹni bá là ọ̀la kì í yá o èyí ló mú iléeṣẹ́ Akim Alamu Music Concept ṣagbátẹrù ètò náà ètò iṣẹ́ wa ní mọ̀rẹ́gborí afẹ́fẹ́ ní déédé agogo mẹ́wàá alẹ́ ti Nàìjíríà àti UK léyìí tó bọ́ sí déédé agogo mẹ́rin ìrọ̀lẹ́ ní Houston, Texas, Amẹ́ríkà. Pabambari ibẹ̀ ni wípé iléeṣẹ́ Akim Alamu Music Concept jẹ́ káwọn onífújì tó bá jẹ́ ti Nàìjíríà ó lọ lọ́wọ́ òfo wọn máa dùn wọn nú kúrò lórí ètò ni. Bùfún mi bùfún ọ̀la kèrè ń ké nínú omi onífújì ní ọ̀ni ṣùgbọ́n wọn ò tí ì gbé wá sórí ètò rí farabalẹ̀ ó sì ń bọ̀ wá kàn ẹ́ àtiwọ tí wọ́n ti gbé wá rí náà mo bẹ̀ yín ẹ má dágun lásètò yìí o kó lè ba àkẹ́sẹ̀ járí ni torí àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí ẹja fọwọ́rọ́wọ́kọ́wọ́ lè mọ ni ohun tẹ́ ẹ máa ṣe rèé o tó bá ti di gbogbo ọjọ́ Monday ẹ̀yin ẹ sá máa bá wa darapọ̀ mọ́ ètò látorí Facebook yín bó o lẹ́sẹ̀ darapọ̀ ẹ̀yin lọ síbi tí wọ́n ṣe SARS sí lókè Facebook yín kẹ́ ẹ tẹ Mayor Akim Alamu Adewale lọ́gbọ́n lẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò ní live and direct bẹ́ẹ̀ bá sì tún fẹ́ pè sórí ètò láti jẹ ẹ̀bùn wa ní ìgbà tẹ́ ẹ bá dáhùn sí ìbéèrè wa ẹ pè sórí nọ́mbà yìí +18327099418 lẹ́ẹ̀kan sí +18327099418 ẹni tí ò bá lè pè sórí ètò ẹ̀yin ẹ sá máa bá wa ṣí ààrẹ ká ẹ tún máa láìkí ẹ tí ẹ bá ti ń ṣèyí ẹ̀yin náà ti dá sí nìyẹn o ọ̀pẹ́ pàtàkì lọ́wọ́ àwọn promoter tó ń fún wa ní sọ́pọ́ọ̀tì lójoojúmọ́ Alhaji Shakiru Alabi Adebayo aláṣẹ bí Simila International Promotion pẹ̀lú Olúwaṣẹ́mu Bọ́lájí Johnson aláṣẹ àtolùdarí SMBJ Global International ọlọ́run ọ̀mọ̀ ní pinyin pa o mọ̀kànmọ̀kàn lóye nǹkan ẹ jẹ́ ká jọ mọ́ ṣé à program yìí ká tó máa sọ fáwọn fáǹsì wa torí ọjọ́ tí ọba àkànwọ́ náà fúnmọ́ unity ilé aláyọ̀ ayọ̀ ní tiwa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọba tó ní wá ọba tó mọ̀ wá ọba lánà ọba léní ọba ọjọ́ gbogbo. Àlámú ti ṣe ìbá kí n tó wá gọ́dọ̀ ìbá gbagba. Déwálé mú ti ṣe ìbá kí n tó wá gọ́dọ̀ ìbá gbagba. Káwa máa ṣiṣẹ́ lónìí àtijú bàbá làgbà ká tó ṣe wá olúwa jẹ́ abáre padà bọ̀ wá sílé. Èyí ni kí ẹ̀yin tiwa kẹ́lẹ̀ mọ̀ pé iṣẹ́ orin
on ni se wa ele we de we akan bi o nbe le ni aborode to mo kuku nbe nle o e ka bo story to se wa ni iku pa ti se pe ni kan so mo bi ira kelebe lobo na fun se bugbe ele we nje we olohun o ni pa mi lenu mo mo se ba olohun oba mi oba moni moni tani to bi ni o to mo ni iba olohun oba mi mo yin mo yan to ti mo mi kara yin o to mo da mi mo le bi mi o si ti me wa ko mi tete da mi lohun o ju omo ti mi lori ise to gbe fun mi oluwa ko sare tete wa da mi lohun ni pe akia o ma se bi a tin to bi a tin ba lo bayi na a le jo wa ta ni le ni nkan la ni ya were lori buji gbogbo aye loye o were lori buji gbogbo aye loye were lori buji gbogbo aye lo mo were lori buji gbogbo aye loye ani mo so fun yin pe le ni lala lu gugu wa wo o le ko bu di ni gba ye awo aga to mo ni pa e mo po lori e ma je kin soro ju baba wa ta gbe wa tori eto le ni aye omo aye e je ki baba wa na ko daruko ara won fun eniyan wa kele mo pe won wa lori kale baba anbi ala mu aye na sun de o kabi esi oluwa oba ẹyin tó láyé mo gbúgbà ayé tótó ọ̀rọ̀ oluwa kò ní lọ láì níṣẹ́ orúkọ mi ni fáǹsì ayé alamu. Ẹ ṣe bàbá. Ẹja ńlá ni mo gbé wá sórí ètò lẹ́ni aláàjì fáǹsì ayé alamu. Ajẹ́ni tó mọ ọ́n ẹ̀ ń. Ẹjọ bí àbá ń bi ni bàbá wa fáǹsì ayé àlàmú ẹjọ mo fẹ kí ẹ fi ara balẹ̀ kí ẹ dá orúkọ yín àti ìlú tẹ ẹ ti wá lẹ́ẹ̀kan sí fún àwọn èèyàn. Orúkọ mi ni Aláàjì Fáǹsì ayé àlàmú àbí ní ayé tó ní ìpínlẹ̀ Ògùn ṣe ní ìbílẹ̀ bí wa. Ni yiwa e se baba wa awon lo so wele di fuji ojo si asali dalila wa takala ibade la ibade ma la oke o gugu awa ta kere nigba ti baba bere se ori fuji lori no bere se ori were to wa di fuji e gbo ko ni bere le ni tebi were ni won lu. Ẹ bá wa ṣí ẹ prógrámù yìí kẹ bá wa tẹ láìkì fún bàbá wa fáǹsì ayé àlàmú. Àwọn tó jagun bèrè fújì yìí ṣe mú alábẹ̀yìntì eré fújì ọ̀rọ̀ ìjìnlẹ̀ kẹ bá bẹ̀ mọ̀ ní ìfà rẹ̀ ẹ bèrè lọ́wọ́ àládé ọlọ́dọ̀ àbúṣe ikú ọkọ̀ yáyọ̀ ọmọ làwà lè bàbá rere ẹni tí ò jẹ́ kójú. Aláàjì Fáǹsì ayé àlàmú ǹjẹ́ lè sọ bẹ́ẹ̀ ṣíṣe kékeré yín fún wa. Níbo
Bessie, shake a kidney with a depay, yeah, with a low, yeah, with the car, Bessie, shake a kidney, the boys. From me and my family. May Allah continue to be with you. Thank you, my brother. Ejo, ema ba wa share, baba wa fancy ayala mo du ni won mo ki shine mo. Agba oje ni won ninu orin yi.
Onu awa ta nko fuji olo ko seni to le so pe bawo ti baba na ti je. Baba wa fanti aye alamu gba ti alaji Dr. Sikura in the barista tu won wa yi ere yen pada ti fuji o to bi odun melo keyin na to wa join fuji yen bi barista ti change abese kete ti won ti yi lu pada ni eyin ti e wa ni gboro nigba yen na le ti se kini le ti yi pada pelu barista ki se kete o to bi odun melo alaji Sikura in the barista change ti fuji. But then they are changing the new diet. Taka are not in the new diet. But don't start in the way any diet. Then you do a food to me. But you call me on the new diet. Alam, baby, put me back, Taka. I don't do that. Ti mo ba gbo oro yin yeda bada baba e n je ka mo pe eyin le gbe gogon wonu ere ti yin ko to ju pe awon eyan gba nje le toruko nilu to kokon lu gogon ta le nilu to kokon lu gogon fun yin Oseni Edire mo oruko e Oseni Edire Oseni Edire e se baba wa te ba gbo record ti a play yi awon record ti awon baba se ni gba yen ohun la play yi baba nigba ti wa darapo mo fuji ah ori bete e je ti mo gboro aye lo yo were lo ri fuji bo aye lo were lo ri fuji bo aye lo mo were lo ri fuji bo aye lo ye pata wa ta fuji ye lo jo si ba
binu baba wa ti pada tori la baba wa mo ni ngba ti e wa di pe alaji badi ta bere ti eyin na join fuji yen nje le ran ti awon olorin ti ejo join ni gba yen ti ejo teyin na jo bere ti che fuji ngba yen Nous ne sommes pas étant à la vie collective, tout le pays aurait nous, mais mon bâton de l'époque. À la vie collective, dans ma chère, la vie à mon devoir. Pour dans ta vie, ça va ou pas, mais avant à la vie, mon sou a connu. Pataille à Dieu, à Tibet, avant à la vie de Bati, la vie, à Tibet, à Badawou, sur avant ta vie. Je suis Baba. Je suis Katu Goro Elewe. Elewe a convicté Wande. Ìyá Adébọ̀ lọ
ọjà ọrùn ọjà láti lọ ra nǹkan ni ẹgbọn lọrùn ọjà kí ló ṣẹlẹ sí adébọ ẹ bá ń gbé òkè ẹ bá ń. Ìyá Adébọ̀mọ̀ ti tó jáde, ó ti ń bọ̀ lọ́pọ̀ ọjà. Kí ló ṣẹlẹ̀ ńgbà tí ìyá Adébọ̀ ń tọjà bọ̀? Báyìí ló ṣe pàdé arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Lady T. Ìyá Adébọ̀ fúnra rẹ̀ ló pe Lady T. Lady T ò rí Adébọ̀ rárá. Sí ìyàlẹ́nu yín, ìgbà tí lebi tí rí Adébọ̀, gbàgì ní ádì mọ́ra wọn, ó ti yé yín, kí mọ́ sọ̀rọ̀ jù, àwọn méjèèjì jọ jáde iléèwé kan náà ni, iléèwé kan náà ni ẹjọ́ lọ, ìgbà kan náà ni ẹjọ́ jáde, lè káwọn olóyìnbó ń pè ní schoolmate. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín pé ìṣẹ́jú kan ní ń bẹ láàrin igbó àtìyè. Àti pé àti so oríire ẹ̀dá láyé ó ń bẹ láàrin ìgbésẹ̀ kan àti ìṣẹ́jú kan ẹ bá gbé òkè. Ó ti ṣẹlẹ̀ ó ti ré kọjá ẹ má ṣe iyèméjì kì í ṣàròsọ. Ẹ wò ó, Lady T àti ìyá Adébọ̀mọ̀ ti sọ̀rọ̀. Ìyá Adébọ̀mọ̀ mú Lady T lọlé. Ní ìgbàgbọ́ pé òun náà mọ rẹ́ni bá sọ̀rọ̀ tó rí ìyá Adébọ̀mọ̀ lọ́rẹ̀ẹ́ tẹ́lẹ̀. Ì máa dájọ́ léni. Kí mọ́ wàá tọ̀rọ̀ mọ̀. Ìyá Adébọ̀mọ̀ yìí tọ́ ọdún sùn Lady T sí ọkọ ti ẹ̀ nígbà ẹ̀dá. Nígbà tí bàbá Adébọ̀ mọ́lé, ibi tí ó lè gan-gan-gan. Ẹ̀jẹ̀ àtàdó báyìí náà, tó bá tó ń dọjọ́ mẹ́jọ, àmọ́ tẹ̀síwájú lábala àgbọ̀fikọ́gbọ́n. Ẹ wo, mo kí yín o, ẹ kú etí bọ̀, tó bá tó ń dọ̀sẹ̀ tó ń bọ̀. Ètò àgbọ̀fikọ́gbọ́n yóò tún mọ́ tẹ̀síwájú. Ẹ wo, etí yín ò ní di. Ètò iṣẹ́ wa ní tẹ̀síwájú, ẹgbẹ́ òkè. Bọ́lá kíra kíta kíra bí lọ́ngì bí lọ́ngì. Sáré sóko sáré sódò, àfohuntolúwa bá ń fẹ́. Ìgbẹ́kẹ̀lé nínú olúwa ló máa ní ṣòro. A kábọ̀ padà torí ètò. Ayára mú kọrin tuntun. Àwọn nílò lòdù dídí o. Ayára mú kọrin tuntun. Àwọn nílò lòdù dídí o. Ẹyin tèmi o. Ẹ má fi lọ́ṣà àwọn ènìyàn. Ó yọ bọ́dì ju pálọ̀bà fẹ́ ìtọ́sílẹ̀. Ó yọ bọ́dì ju pálọ̀bà fẹ́ ìtọ́sílẹ̀. Ọmọ olódù lòdù orin òdù. Ọmọ olódù lòdù orin òdù rí lọ. Ọmọ olódù lòdù orin òdù rí. Ọmọ olódù lòdù orin òdù rí lọ. Bàtìmọ́dé lẹ́hùn mèrè bí mo ṣe dé ní kásọ. Bàtìmọ́dé lẹ́hùn mèrè bí mo ṣe dé ní kásọ. Mo ti dé yẹ máa ṣàròyé ẹmú tó rẹpẹtẹ. Mo ti dé yẹ máa ṣàròyé ẹmú tó rẹpẹtẹ. Mo ti dé yẹ máa ṣàròyé ẹmú tó rẹpẹtẹ. Mo ti dé yẹ máa ṣàròyé ẹmú tó rẹpẹtẹ. Bí mo bá fún ẹ. Bí a ti ń bẹ́tò lọ, Aláàjì Fancy Ayé Àlàmú, àwọn ni wọ́n wà lórí orí afẹ́fẹ́ ti gbogbo ayé tí wọ́n ń gbọ́ báyìí. Ẹ̀yin èèyàn wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, ẹ bẹ̀rẹ̀ sí ní darapọ̀, ẹ máa ṣíà prógrámù yìí Fancy Ayé Àlàmú. Mẹ́ta làlàmú lọ́dọ̀ mi o, mẹ́ta làlàmú lọ́dọ̀ mi. Fancy Ayé Àlàmú, Tọ́ìbù Àlàmú, Akínwù Àlàmú,
Olorun ma pa la baba wa e ba wa gbe soke fun ti aye alamu. A ngbo yin sa, a ngbo yin. Mo ni meta meta ara la mu lodo mi. Kabi ti baba. Meta ara la mu lodo mi o yi. Pati alamu. So ibo alamu. Akinu alamu. Olorun ma je pa alamu mete ta o. Eku ma je pa alamu mete ta. Eh baba wa ti ri mo ba ma pere lowo yin eh gba ti e wa bo tinu fuji yen eh record melo ni e se nigba te wa ni were record melo le se nigba te bo si fuji di record nigba mo wa ni were rara because bubu baye that is this is mo be mo change fuji ni tẹ̀síwájú lórí àwọn rẹ́kọ̀dù tẹ̀sẹ̀ yẹn inú àwọn rẹ́kọ̀dù yẹn èwo lẹ rí pé òun ló jẹ́ kí ayé mọ̀ yín nínú gbogbo rẹ́kọ̀dù tẹ̀sẹ̀ tán ayé fi mọ̀ yín pé ẹnìkan ń jẹ́ fantasy ayé àlàmù. Rẹ́kọ̀dù mo kọ́ ṣe náà ló gbé mi jáde. Ṣé rẹ́kọ̀dù kan ní àkọ́kọ́ rẹ́kọ̀dù mi ní ọ̀dọ̀ fún ìròyìn ayọ̀ nígbàdàn tó wá sí EMI yẹn mo ti ṣe ẹgbẹ́ ẹ̀kọ́ ọmọ dé kó wà o. Ẹ̀jẹ̀ kọ́ mọ̀ bí ó wá ìṣòdó ọmọ kékeré lọ́rẹ́ olódù márùn-ún ẹ̀jẹ̀ kọ́ mọ̀ bí ó wá ẹ̀jẹ̀ kọ́ mọ̀ bí ó wá ìdájì rẹ̀ gbà. So ìdá mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Rẹ́kọ̀dù mo kọ́ ṣe náà ló gbé mi jáde. Kí ni táìtù rẹ́kọ̀dù àkọ́kọ́ yẹn sà? Òun ni mo pè ní Olúwa Lásádúró.
Oluwa la baduro baba e jo si mo le pin le pe kini tu mo fancy te nje yen ki lo mu fancy yen wa fancy ni mo so pin le kan ko mo ko se tino okay si ya le fashion design on ban mo ni nda ni fancy di tino fancy di tino so ni pe jo fancy yen ku because we like checking back, man like witness. He said that who fancy. I like the fancy. Come on for a look. A man chuck or junk, kill you, and we'll let you so a man will dodge you. Momo, you got a baba, a man chuck or gone. I am a tutu, ain't a minute, Joe. Jacky gbogbo awon ton dara po mo wa Alhaji Kodri Aremusa Kadeli governor Lagos state fullman ase adupe Alhaji Adewale Ahmed Kunta thank you so much Alhaji Kapilat Muraino Esegun Iyawa Olorun wa wa pelu ati gbogbo awon to kuna ta ti daruko gbogbo yin la ma daruko Alhaji Fancy Ayaramu record ile ta n play lowo yen entertain me gan my body meta koko igbera koko ni e o ki rola to ba ri be baba e ja toro lori Fuji kini Fuji ta lo mu Fuji wa ba ti Fuji de se lo si waju ba se orin ni abi bawo ni gbogbo aye pata laye lo ma ni ninu record bi to lo mo ni boko ni orin kan nibe mo ni on to ko ju deni ko eyin lo ko te lo mi ni ọgbẹ́jọ ẹni kan dá irú ohun lọ́tà ọlọ́run yára gbọ́rọ̀ lọ́rọ̀ láti tètè èṣù tí ó tẹ̀dá ìgbéraga ló máa mú lọ́wọ́ ikú tí ó fẹ́ dára máa ń jẹ́ ẹ̀dá létí nínú ìfura lòun ọ̀rọ̀ yára gbọ́rọ̀ lọ́rọ̀ láti ṣẹ́ rí nígbà tí ó ti bẹ̀rẹ̀ ó ní lọ síwájú ó jẹ́ mísíkì gbogbo ayé láì ó jẹ́ síjọba wíjì ò lè kú o ṣe ìbò ṣùgbọ́n aláàjì tí kíló àìdíbà rẹ gbà wọn ṣiṣẹ takuntakuntakun tó pọ lórí fídì because bẹẹ bá gbàgbé nínú orin wọn kan wọn ní gbúdúgbúdú aró highlife dùdú àpàlà so ń ṣe ni bàbá yẹn ló jókòó tó ṣe research gbogbo music tí yorùbá máa ń jó ó ṣàpọ̀ tó tún mú káwọn òyìnbó náà dùn gbogbo ẹ ló dẹ máa ń yọ lẹyọ kọọkan so èyí ló fún àwọn onífúnjì náà láǹfààní pé ibi tó bá wù ẹ kò gbé tiẹ gbà so kò sí ibi tó ń kọ fúnjì sí tí kò lọ bó bá fún kọ bó bàbàlà kọ bó bìbìbú kọ bó fi highlight kọ orí fúnjì náà ló ṣùwà orí fúnjì orí tó dùn gan ni lórí ìlọsíwájú ẹ nígbà tí aláàjì ti kúrò àyè nígbà tí sáwà láyé ó ti lọ ó ti yẹ kó lọ ọ̀pọ̀ àwọn èèyàn náà dẹ̀ tún wà wọ́n tún kọ ṣùgbọ́n tó tilẹ̀ jẹ́ pé kò sí kóògùn má wà kò dẹ̀ sí kọ́tẹ̀ má wà ṣùgbọ́n ọ̀tẹ̀ yẹn kò pọ̀ púpọ̀ tó bẹ́ẹ̀ náà nígbà yẹn ṣùgbọ́n lóde sí yìí a rí wípé tá a bá ní àwọn àgbà wọ́n ti ẹ̀ ṣe nǹkan tó kò díẹ̀ táwọn ọmọdé bá dé ó yẹ ká lè ṣàtúnṣe lórí ibi táwọn àgbà gbé dé tá a bá wò pé kí ni wọ́n ṣe nǹkan tọmọdé bá fẹ́ bí ẹsẹ̀ bóyá lórí aṣíwájú tàbí kátàkì gbígbà ó yẹ kó wo gbogbo làwọn àgbà gbé dé kí ló kù díẹ̀ só yẹ káwọn àgbà yẹn ṣe tán ṣe pọ̀jù síbẹ̀ ẹ̀mí tàbí ṣàwọn kan yẹn sì ó tún lágbára ju ti àwọn bàbá yẹn lọ so bó kàn án kí àtúnṣe wà nínú èèyàn lè sọ pé bàbá òun ṣe ní pé tàbí tó jù lọ àgbọ̀gà ẹ̀
ṣùgbọ́n àwọn àtúnṣe díẹ̀ díẹ̀ lè wà lẹ́yìn àmì láti ṣe ṣùgbọ́n bó kàn ká ṣe àtúnṣe yẹn àníkájú kò kó tán lábọ́ àtúndọ̀wọ́ ẹ̀sìn náà ṣùgbọ́n mo mọ̀ pé tolúwa ló ṣe. Ẹ ṣe bàbá. Mo kisi ta mi dupe bi anai Alhaji Latif Ayinla for sure president Fuman ni ilu London Suleiman Otan Taiwo thank you Olamide Wunmi, thank you. Alhaji Aziz Adekunle Ali. Israel Folarin, thank you. My former governor, Aremusa Kadiel, thank you. Ẹ̀jẹ̀ gbogbo àwọn tó bá fẹ́ pọ̀ wọlé kí wọ́n ní sùúrù fún wa ta máa fi ṣojú òpó. Ẹ̀jẹ̀ má bínú àwọn tó ń pè wọlé àwọn náà jẹ́ ká gbádùn ètò. Ẹ̀jẹ̀ ta ló ń bá wa sọ̀rọ̀ lórí òpó? Ta ló wà lórí òpó? Unity. Unity. Ah, ẹ̀ṣẹ̀ Alhaji Suleiman. Ẹ fẹ́ kí Alhaji Fancy, ayé wà mí báyìí. Alhaji Fancy ayé àlàmú. Alhaji, wọ́n kì í yàn. Ọ̀gá wow. Suleiman Ajani Fada Chiko ló ń kí yín. Bàbá wa Fancy ayé àlàmú rẹ́kọ̀dù tí ẹ ṣe láti yìí a rí pé ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ bàbá kí ló bí rẹ́kọ̀dù yìí torí nǹkan tó ń jábọ́nu rẹ́kọ̀dù yìí ó lágbára díẹ̀ ǹjẹ́ lè ṣàlàyé fún wa ta. Magod ni title rẹ́kọ̀dù yìí. Magod ni title ẹ̀. Ẹ̀ ó máa ní nǹkan tẹ́ ẹ rò ẹ̀ gbé jáde. Ẹ̀ bá rí bẹ̀rẹ̀ mo ní kìràkìtàkìrà ìgbẹ́kẹ̀lé ní inú olúwa ló mà ṣohun gbogbo ẹni pé ayéka wà ń sùn ìdarí láti wówó láti ṣohun gbogbo pàápàá láàrin àwọn onílù gan ó jẹ́ nǹkan tó lágbára púpọ̀ jù ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìgbẹ́kẹ̀lé nínú olúwa ló dára jù. Ká ní gbẹ́kẹ̀lé nínú ọlọ́run. Ẹ̀jọ̀ bàbá wa ṣé mo lè bèrè pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin bàbá wa Alhaji Ayinla Akọ́lé ń ti nǹkan. Àti bákan náà ni àṣèlérà lánàá ta sọ̀rọ̀ ta ń fi ọ̀rọ̀ wọ́rọ̀ bákan náà ni àjọṣepọ̀ tó bá máa wà láàrin. Gbogbo àwọn tó wá jó ní Fuji. Látorí K1D ọtíme ìṣínà àkànní àtàwọn sáà ti tiwa tó kù ṣé àjọṣepọ̀ tó dá náà ṣó wà láàrin àti wọn. Kò sọ lórí nǹkan tó lè sọ pé mo kọ bẹ tó wí. So àjọṣepọ̀ tó dá máa wà láàrin wa. So
Baba fi sewe o si wa nbe o duro di gidi gidi o si aye banga la sata o asabi ta kita di koro koma gbeya lenu fun yin oruko temi ni ambassador Akim Alamu Adewale president fun gbogbo ni Fuji ni ilu America agbe to yi kale lati le ma fi assist lati le ma fi je ki won gbo awa oni Fuji se mo pe ni gboro awon oni Fuji to je awon saatis wa die ni won awa to oru ta tun be lohun oruko nla apo repete gan awa fe ka wa na ka se kini ka join won ki gugu wa le jo wa loke awon to ti ga oluwa oni gbe won rele awon ton be lohun ka won ga awon na won de oke amon ranti ma ba ti yan kan je fi tun ti e se Baba wa fansa yala mo nigba ti e wa bere Fuji yi te tin se Fuji awon isoro wo ni o koju yin ni igba na lohun je le ran ti isoro kan abi meji te ri po koju yin gba ni Hello baba otire bete Aliyaki alabi bia odun omo la tudi Are o idu boyi aye turu
Because
Thank you so much. Abiodun Bakare, Esegun Jeanette, Adebimpe, Esedelarapo mo wa. Esegun Amodu, thank you, you are blessed. Olaide Lawa, thank you. Bab Toreke, thank you. Olaide Waju, Aderele, thank you. Ibrahim Amowu, thank you. Adebayo Johnson, thank you. Adoke Duro Jaye, thank you. Alaji Rasak Aro Adeboke, thank you. Adeleke Akinegi, thank you. Alaji Fansayala mu kini ero de bi orun baba gbeso gbeso soruko yin na tun niyan na Alaji Fansi wow ilo fansi fansi ijo fansi fansi Baba ani eni ohun baba gbeso gbeso oruko otuni yen o were lori du ti gbogbo aye oruko otuni yen o baba gbeso gbeso eri pe mo ko ninu ni elekan mo ni oyinbo wa nu isupa ele nu ma re mo le mo be wo nu ohun lo mo pare pe ilu agbara oba yo lo ohun ni mo ilaye nkan to mo wi nbe ni pe ta wa o kini un po ni nu awe
Ọ̀rọ̀ tó ń ti sọ nígbà kan, ó ti tún sọ ń fi yẹn.
awon kan ti record oro yin ton de ti fi pamọ yen lo je ki so die se ba ni ki go ti oro to go da me baba ma je mo ku ko si o ani ti o je ko lo se mo ni fe omo oku iyen lo salade olodo to ti foro si kun bi agba o pe ki le mu ji ma pa je o oruwa loju e je ka bere lowo awon agba o seri awa ti aje lori atonilu omo iya omo baba ni wa agboro barawaja tabari nkokan to sele laye gba yen baba wa je ki egberegbe je ki egberegbe gbogbo nkan ti a fe ni dada ohun lolohun tin se fun wa awon tin lulu won fi sorire eyin tin ko ni fi sorire ti a ba de gbagbe oro ana ani re nikan abasere e je ka sa foriji fọlọhun ati fun anabi muhammad sallallahu alaihi wasallam no e gbagbe ti lo lori oro yen be o je je nkan ti mo so ti ri ti oro kan ba ti waye to je lori social media that's why je ri lori awon ohun kan bayi eyan gboro ma sora lati soro gbo ko to ba ti project ti ko ba fi counter fun lojo ola awon omo labi ti le bi o le gara kan ta wa ti ri koja lo wa ni ase ba be ti bayi o ti bayi o ti bayi o ti yo ba ti so ni to ma or anything challenge to the lady 10 years ago. To the challenge, to the challenge. Or do you need to put it in a sort of weird? Because more than two are like the barista, and we call a like barista to some who can only put it between us. They can look at it together on the digital. So, do you need it? Ejo ni biti apade baba wa o ya ikorin die fun awon eyan kan ti e gbohun yin ko ma da bi record ni kan la nse boya 3 minutes or 2 minutes every time la ta dupe oluwa oba o ta dupe oluwa oba ena gowa ko ya ri ti bi ta o fe ka dupe oluwa oba gani to ni dupe lowo ala wura o oluwa emi dupe kẹni tí òbí sọ pé lọwọ wá ìlú olúwa ìlú dúpẹ rere lolúwa ní í ṣe rere lolúwa ní í ṣe àdáni mágbà ìlú ní wá ìlú ọ̀tọ̀lẹ̀kọ́ ìwé ọ̀tọ̀lẹ̀kọ́ kéwú ẹ̀kọ́ ilé ṣe pàtàkì ó dára dání ẹnìfẹ̀kọ́ ilé ṣòfò tó bá jẹ tẹ́tẹ́ kó lè tó jọ́pọ̀ tó sùn kí wọ́n tó rí lẹ́pa kéèyàn tẹ́rí bá kì í ṣe wà ó mú ọgbọ́n báyé lorúkọ ẹ̀dá tó rọwọ́ mú ẹni fẹ́ sì ní lóye ẹṣin ó gbọdọ̀ fà á kẹ́kẹ́ tẹ̀bárẹ̀ mi tó ń dàn ó pèkélé pèkélé tẹ̀bárẹ̀ mi tó ń dàn ó ẹṣin olùtú ìbẹ̀rúlúwa òun ni pínlẹ̀ ṣe ọgbọ́n gbogbo ohun tá a bá ń ṣe ẹgbẹ́ àtúbẹ̀ lọ́lọ́run pé máa mú sí gbogbo èèyàn yẹn. Tani bese di Olorun o oba di Olorun o si laye Tani bese di Olorun oba di Olorun o si laye Bi a ti mu eto lo si ibi ipamọ baba wa njẹ le ṣalaye fun ajọṣepọ to wa laarin eyan ati ẹgbẹ olorin Fuju Musician Association of Nigeria FUMA ẹgbẹ olorin Fuji Musician Association of Nigeria FUMA. Ajọṣepọ̀ tó jẹ́ máa wà láàrin wa àdúrà náà la jẹun gbà ẹni tí ò bá jẹ́ tó ní ó ṣe kò ní í fẹ́ kọmọ ó kú àti pé níbẹ̀rẹ̀ pẹpẹ àwa la gbàdúrà tó wáyé lọ́lọ́run pé à ń fẹ́ kí ẹgbẹ́ yìí tìbò múlẹ̀ tó bá dẹ̀ wá tìbò múlẹ̀ ó túmọ̀ sí pé àdúrà yẹn gbangba náà ni ọlọ́run dẹ̀ rí inú orí ọkàn orádùúrà ta gbangba yẹn tó dẹ̀ ṣáájú sí so àjọṣepọ̀ tó dá máa wà láàrin wa. Ẹ ṣe bàbá. Bàbá yìí yàtọ̀ ó pélébé láti sáyà ọ́fíìsì ìjọ sí yá. Eléwé jẹ́ wíyà kan bí wà yìí ṣe ẹ̀ sì wà ń bẹ̀.
won owe wo le ni te fe fun wa le ni owe meta te fe fun wa boya ma re ni to di ejo to ma mo owe yen ko le je ebun en ti mo ti ero en ti mo ro ni pe kawon eyan won o ti je owe awa ni ka ma se ni pupo boya won ba gba eyo kan to ti e ni won ba die kan je o da be eyo kan na da je fe fun won leleyi pe e pari owe won ni won fun won legba e pari e won ni owe yoruba to so pe won fun won ni egba won ni ke pari e eh bi a tin ba program yin lo mo pare pelu agbara baba di olorun si laye Human President ni ilu Nigeria Agboola ti kiru ayinde etike sensation. You are welcome, brother. Mr. Tunji Ibrahim, thank you. Omar Fa, thank you. Adewale Alamu, Adewale Alamu Adeniyi, thank you, brother. Tu m'as pas tolé, tu n'es pas allé en boye, à la diffante, à yé, à l'amour, au baba, bishop, bishop. Balano baleni oba to lojo gbogbo wo lo ba to pe wa to si o gbogbo la gbogbo ni gbogbo egbe oni fuji ati gbarada gbogbo wa awa la wa gbara lowo alara mo ba ya la si lori ope solorun ni urura elo ba to pe to si gbogbo la gbogbo a ma fi oro wi oro oro a ma jora won lori eto wa ta wa yi Agbe to yi kale fun ote. Ilo ti wa ju orin ati ilu ohun la gbe kale fun. Ohun la se pe ni ise wa ni. Ope mi ana o, ope mi o ni o. Ogbeni last one on lalere, thank you. Akim Kosoko, thank you. Ope mi ana o, ope mi o ni o. Ismail Ibrahim, thank you. Becky Oluwa Chesi, thank you. Oluwa latojo ana lo ti suni logo sile fun mi. Oyin to ye pa pe ko oju tana lo. Lukman Owoyele, thank you. Gogo ni mo ba ti dupe. Alhaji Adewale Ahmed Kunta Creator, thank you. Oyin to ye pa pe ko Bayo Miolani, Emma Bawa Shiel, after program, no, about that's okay, that's it, that's it, that's what to see. A Jackie will buy a replay at Kima Lamu Music Concert, long solo. In conjunction with Fuji Musician Association of America. Abiodun Bakare Adebayo Domini, thank you. Lo
to ba jori fuji ma dara po mo eto yi ki won le jamba ni ejo baba ati lewe anything kon ba nse yo baba lo do e ba wa tun e ba da wo le do ejo Abiodun Bakari, thank you so much. Toyin Tinubu, thank you. Segun Amadu, thank you. Junet Adebimpe, thank you. Abiodun Bakari, thank you. Owodi Adebo Alemu Afishe. Ti wa ma dara po mo wa ni gbugbu ojo Monday la go men wa ti Nigeria to ja go men ti wa ni lu Houston tete ibu lo daro mo ye were dede kin dara di kiri lo tanbe timo Ibrahim Ismail Adewale baba orike Olaide Lawal thank you Adeleke Akindeji thank you Joke Duro Jaye, I appreciate Adebayo Johnson, thank you. Alaji Olori Ebi. Alalade Kasim Oluwole. Fatai Ibrahim, thank you. Baba wa fanti aye alamu imona wule ni fun awon olorin ti won ti ni oruko ati awon to nbo leyin imona wule ni fun won imara ti mo ni fun won ni pe ki won jowo to jo Olorun bibi ti olukaluku ba ma de laye a ma de be o but tori pe na la ni ka ma ru ko nse folori ni kan ni ma mi wa ou à Google, non. Quand tu as bâché, quand tu as bâché, tu as bâché ton fou à Lola. Et tu as caché. Encore une fois, tu as bâché, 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 tu quand tu peux pas, tu peux pas, ben yan gbe lu kan na to ko ni sibe to dara ba nbe o ke ni ko na niye beni so ana lo wa na ba yin lo ami baba so o ti je ni baba kini e wa ngo o ko se ni ko ni se o so gbogbo oro to nse ni ko la je mo afowo pa je nko oto ni ka dara e da o ma fa ye ni wala iwo ti aye o ti ko ton ka ma do ta olorun pelu ijoba F1 I'm glad you know. I'm an issue. Oluwa to daye pelu orun o lo gbe ni aye lo bi ri lowo eni pe gbe ni aye pelu orun mo bi ti ni to ko be mo bi ri Olola ami agbere papa oluwa to yi mama da o ami agbere sister mi oluwa kemi shodi oni baba mi from Magegeria is my wonderful brother. Say hi to him. Promoter, no promoter. Tanini American biba. Ton talenu. Oluwa Kemi Oshodi. Okay. Onikinkin. Okay. Olayemi Kazim.
oni kin bo hun kin ehn awon oluran lowo wa ton ran wa lowo ni gbogbo gba lori eto yi Adebayo Alabi bismillah oni ka kin se won mo Bolaje Johnson alaje SMBJ International pelu bismillah international promotion oni ka kin pe baba e se gan Baba, mo fe ni ke se nkan fun wa. E ko ni were eyo kan fun wa to yato ti ta won awon eyan ma nko. Were eyo kan to yato ti. Awa la nko ja lo. Onile si le duro. Eni to mi aguyan ko di de ko mi adana. Eni to la be te ko di de ko mi adana musulumi e je ka si ruwa. Ka gba we ka Iyan taka alira lu tonna owo eje ka ma kirun dede eje ka ma kirun dede alira lu tonna owo alira lu tonna owo eje ka ma kirun papa gbogbo eyin mo jiwere jere pe were ile o yato ti nkan kankan opa du fe mo di sala olori Ele yato ti salam aleikum onile onile mo salam aleikum onile Bande oko be riba Doctor oko doctor oko je riba de yosu oko ti yawo ni do Baba wa governor Sakadeli Olawale Aremu ni kinkin pe ese gan governor Sakalem Ayinde Olomide awon na kin Vale, eu vou ligar a gente. Cabe esse bobo, sabe? Vamos lá, vai pro espelho. Bobo, a mão fuchava, patapata, nem com ele, com o Nikima Kim, baba. Ainda tem, eu lá tu comi, eu nem quem que eu não vou amber ganho, baba fancy, aí a lá mo long life sa. Assist Lukman Kunle, oni baba wa ogawa. President Fuman ni lu Nigeria alaje presentation woni kekin ye Ya ble Alaje Omo alaje abare Alaje Adewale Ahmed Kunta woni baba you are blessed Awon to fe je un bola bola Kunta, kini kan se ri ebi ye gede ki ere gedi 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 gede ni giru bu pa pa Agada luwa ni e ijona Omo wala de o ayo fe oluwa ni e ijona O si wa bi ka ma pale mo lale Agada luwa ni e Si on va manquer, et qu'à pas pour manger. Aïe, va au loua. Ogani baba fancy, aïe à la mou. Ou va d'autres, baba. President, iwa, alaji sikiru agbola, yide, yone, I'm not disappointed in fancy in music delivery. Alaji, I love the president. Wa, yeah, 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 yeah. Oro lele yo ayinde dini ola tu kan mi oni ni bole di ro ni te nko yi baba oni bole di rira on baba di wa nu ise yi tipe awon kan ta ti lo tipe tipe won mu die die jade ni won ti gbe titi gba yon wa mu jade die die ebun ni lodo olohun dini Thank you, why my team president Fuma Nigeria like pe lori koni yi ki do pade oloro mi o ai eh
e ma reti baba wa alhaji waidi akongbe laipe oluwa to se e ma reti baba wa alhaji love assist laipe papa to mi baby mama sakarim ayinde olomide laipe baju se omi abdul kadiri kadiri aremu sakadeli governor mini lagos state laipe Abayomi Gunjobi, thank you so much. David, Pastor Yusin, thank you so much, brother. Akimba David Olumide, you are welcome. Assist Lukman Kunle, Akpala Lati, Loshobo, Olohun Ki Baba, pe oku ohun. Version of program, we are about share my telike. Aha, Fuji Luanta. A college to Waini is share one in Fuji. Pastor Houston, I recognize the president, Akinba David, Olumide, piano to do piano. Gbogbo keyboardist ni lu using tether ma se ke oye o omo ma je mu ni e omo ile ri oluwa baba la ni omo sawo ilo to fe ma wi eni sambe my president amen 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 baba adua ni president wa sikiru agbola ayinde lo se fun wa oni me almighty allah enlarged your life and service of to you, humanity ala tike mi o sodi oni lataye bongos bo ti pe gan baba baba fun wa lori kan nu ori te ko ni bongos ngba yen e kan fun wa ni kan ninu awon ni bongos ni aye gba yen tawon eyan fi gbo fancy je ka gbo elo aye alamu baba se wa nbe Hello, hello. Yeah, everyone alone in Kano in Bongos, don't long by like Bongos. Can't you Bongos now? Got to go, got to play, eh? What she want, babe? Okay, okay. Go back to your family, go to your room. You go back to your room. I thought you might go to your room, my baby, you can get. What for you know, for me? My Nico, I love you. Go back, I love you. My Nico, move me away. Tó bá mú mi wọlé máa ní kó má máa ń pẹ́ o kó ṣe ohun tọmọ ọkùnrin ṣe tó bá ṣe lẹ́ẹ̀kan máa ní kò tó mi rárá tó bá ṣe lẹ́ẹ̀rin kò dé ìdágbà nígbè o ìkéde túfà ìjọ aláṣẹ o kéde àṣẹ lànà ọgbà yẹn. Àṣẹ o ni bàbá fancy. Yo quiero conocer, con mi fe, como un hielo y sal.
adura fun yin baba fancy won ni ki olohun je ki are yin pe alaji kodri are won ni baba fancy aye toro pe e pe fun wa lase idumare baba mu ti e fe bin lere bi oro fuji ati hip hop awon bo se nlo nsin eh ki le ro pe ojo waju fuji nitori o ti e de mi loju pe awa la ma aduro dada ni baba lo mo boko. Nous avons record mais quand nous sommes à chaque fois d'années, ben on tudi na de cinco e o tudi na na de cinco to ibi baba lo mo boku kabesi baba to che genye fuji o lo ti bi kokon odo di bi ka ba ni o ri da bi omi okun be ni ise music o da bi omi okun ni so ateli ti o ba le ro ri ko mu nkan to da jade omi okun bo se wa yen o ni olokan ju a mi le lo be je ninu gori so elelo ma go mi okupe well e ja ma wo bo we ni fani gbogbo eyin ti e ba fe pe alaji fancy ti e fe ba won soro ti e fe ri won a ma fi number won sori ila ti a ba se tan e le pe won lati ba won soro kan abi meji ti e ba fe ba won tan anfani de wa fun eyin ti ba fe pe wole na lati pe won wala ko ni lobirin ki npo ko dun awa loni lagbaro lohun ba to ba tu dijo mejo eyin na la o tu ma ba papa ya yo omo la wali baba alaji fanta ya la mu ege ba wa shadua fun gugu awon to nwo yin atawon to fe wo yin awon to je pe se idikan abidi keji won le join wa e ba wa si adura fun won adupe lodo olohun alhamdulillah gugu wa titi bi akoko yi ọpẹ náà la máa dá ohun ọpẹ wa kò ní tán gbogbo ẹni tẹ ń gbọ wa ẹni tẹ ń mú wa ohun ọpẹ yín kò ní bàjẹ o wọn ní tí wọn ní òkú wọlé yín wọn ní tílé yín òkú jáde gbogbo àdáwọlé yín a máa yọ ní gbogbo ẹni tẹ mú tọrọ pọpọ sáà ná lórí púgàmù náà tó iṣẹ ajé yín a máa lọ sókè o
You are all blessed. Amen. Thank you. God bless you. Mọ̀tẹ́ wa ní pé ká dúpẹ́ lọ́wọ́ orí tí ò já pasán, ọpẹ́ lọ́wọ́ ẹsẹ̀ tí ò já ṣínà. Ọpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn ètò iṣẹ́ wa ni látorí Alábí Ṣakírò Dínì ọkọ̀ àjọkẹ́ Kàfílátù. Aláṣẹ Bismillah International Promotion ìlú New Jersey lẹ́yìn ń gbé ọmọ òkè Ìbàdàn nílé Olúyọ̀lé Òní wálẹ̀. Ká tún dúpẹ́ lọ́wọ́ ọ̀ṣẹ́ wọn Mọ́bọ́lájí Johnson. Aláṣẹ SMBJ Global International ẹ ò ní owó pìtàn láyé láyé ṣàmì ọ̀rọ̀. Ẹjẹ́ ń tún dúpẹ́ lọ́wọ́ Ambassador Akeem Alamuda yọ wà lórí ètò gangan ẹkùn ọkọ̀ Láṣadé Elizabeth. Ẹ̀gbá ọmọ Oníṣàbíà Gbòǹgbò Àkàlà Akeem Alamu ló sọ pé tọkọ-yọkọ tọkọ fi ń fẹnu roko tọkùnrin yọkùnrin tó fi ń fi gba ẹsẹ̀ rìn. Ọkọ̀ ọkọ̀ Láṣadé Àlàmú ló sọ kójú ọ̀run ti tẹ́yẹ ẹ̀kù láì pápá kanra wọn. Àlàmú ò ní yọjú láéláé mọ́ ẹ ṣàmì ọ̀rọ̀. Ọ̀mí àṣẹ̀dùmarè. Ẹ ṣègùn brọ́dà mi. Ẹ ṣègùn àmà ní bá. Ẹ jẹ́ ká tọ́ àwọn èèyàn wa o. Ẹ jọ ní gbogbo ọjọ́ Monday. Ẹ máa darapọ̀ mọ́ wa lórí ètò Akeem Alamu Music Concept. Ní ago mẹ́rin ti ìlú wa ní Houston, Texas tó bọ́ sí ago mẹ́wàá alẹ́ ní ìlú Nàìjíríà. A máa ń gbé artist kọ̀ọ̀kan wá ní every Monday. Kò sí nǹkan tí à ń gbé àwọn artist wa fún láti lè máa fi ṣàfihàn àwọn èèyàn wa ni nítorí pé àìmọye olórin ni ò sórí ọ̀fẹ́ láti jẹ́ kí wọ́n gbọ́ wọn níbì kan àbí bí kejì. Bọ̀tá mọ̀ pé léyìí tí à ń ṣe yìí gbogbo ayé ni ó ń gbọ́ gbogbo ayé ló ń wò eléwé gbèwé àkànbí kílẹ̀ rí sọ sí. Òótọ́ ọ̀rọ̀ ni torí wípé wọ́n ní bákàbárẹ́ ní bálà ọlà kì í yá. Ìdí rèé tí Ambassador Akeem Alamu fi ròyìn pé tá a bá ń gbé àwọn eléré wa wá sórí ètò àwọn èèyàn ó tún máa ní more exposure torí onífuji pọ̀ gan. So láti wá jẹ́ pé ká máa fi benefit ẹ̀yin náà tí ẹ jẹ́ olórin onífuji ẹ bá ti ń dọ̀yìn ètò yìí ẹ máa ṣí ẹ kẹ máa láìkì ẹ sọ fáwọn fáǹsì yín wọ́n ń gbé mi bọ ẹ wá wò ẹ jọ darapọ̀ mọ́ wa. So ìyẹn náà ló tún máa jẹ́ kí ètò yìí tún máa gbòòrò sí i débi pé gbogbo àwọn àgbáyé wa máa gbà onífuji kan jẹ orúkọ báyìí irú bàbá wa tí ó wà lórí ètò lẹ́nu ìsìn ẹlòmíì ó ti mọ̀ yí pé bàbá yìí ó wà tipẹ́tipẹ́ ṣùgbọ́n ọ̀pẹ́pẹ́ ló ṣe lè ní líǹkì wọn èrò ìsìn líǹkì wọn ti jáde rárá ẹ̀ torí a máa fi nọ́mbà wọn sórí láì yìí fún ẹ̀ tó bá fẹ́ pè wọ́n láti tún rí bá wọn bá sọ̀rọ̀ fún nǹkan míì àti tí wọ́n bá fẹ́ fi bá wọn sọ torí pé kò sí bí ìrànlọ́wọ́ òní ti jáde ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́ àní ṣìṣe o ojú òní ti wà. Ẹ ṣe gan brọ́dà. Fún àǹfààní ẹ̀yìn tí ẹ fẹ́ bá Alhaji Fancy Aye sọ̀rọ̀ nọ́mbà wọn ni +234 803 301 06 97. Odò ẹjọ odò ẹta ẹta odò okan odò ẹfà ẹsàn ege. Lórí ilẹ̀ mọ́ níyẹn ló bá ṣàbàbí ẹ̀ táwọn onífuji tó ga òjò kò láyọ̀ lórí lórí pẹ́ ní tí ó wẹ̀ ní òkun àjẹni tó mọ ẹ̀rọ. Nígbà tí wẹ́rẹ́ fẹ́ fàdà. Fún ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò àmọ́ tí ẹ mọ́ bẹ́ẹ̀ ti lè rí ṣùwà ẹ pé léwéjewé sórí 08181 8831 2175 +234 818 831 2175. O fẹ́ polówó ọjà ẹni bá eléwé sọ̀rọ̀ o fẹ́ kí wọn kú ọjọ́ bí ni bá eléwé sọ̀rọ̀.
dagbere fun gogbo eyan wa ni ni loko lolaju se bi were ni adupe lowo olohun oba tu fun wa ni tori se awon to ja to ba tu di ni ose to nbo ni ojo monday bakan na e tun ma pade wa ni dede asiko ti awon yi e bi ri lowo alade olo lata gomeni role youtube tenta gogo ti agome wa ti nigeria e pade wa ani ti o je ko lu se boni fe omo oku iye lo nsalade olodo adupe lowo gogo eyin te dara ko mo wa ni oni ole yin atona yin aroju onoru wa loju e ni ri un gbe tonu bi o se bi omo agba o ọpẹlẹ ọgbọgbọ wọn láti lẹyìn tí wọn dúró tí wà tí wọn ń fowó bá wa ṣeré àwọn tí wọn ń tọpọ ti wà tí a fi ń rí nǹkan gidi fún àwọn olórin tí a bá gbé wá onílù aládé ní ìfọnẹ aládé à ń bẹ lọ́hùn náà làwa náà ọlọ́run jẹ́ kí ti gbogbo wa náà ọlọ́run jẹ́ tó ga Batirat Ajoke Eshe Baba Omowe Egina Oluomo Moru, thank you. Asit Lukman Okunle, thank you. Kose Sule Gomiya Akingba David, thank you. Selim, thank you. Alaji Ahmed Adewale Kunta, I appreciate. Muti Oluwole Padewa Niyo Setumbo Ainde Dino Lasukom Niyo Setumbo padu ala se tun bo kodi are musa kadele lawali thank you ye kein aruno appreciate bola ji oju ta layo thank you oluwa kemi oshodi lo le pete bi oba lo le reko thank you my president agbola sikiru thank you Alaji Latif Anila for sure, appreciate. Abayomi Egunjobi, appreciate. Olatunde Mutiu Akinloye, thank you. Thank you so much, Asif Lukman. Oh yeah, oh yeah, we're an illegal. Adepo Juta Team, Tunde, thank you. Kemi KGT Olalabi, thank you. Tunji Ibrahim, appreciate. Yunusa Akonde Omanfa, thank you. Adewale Alamuadeni, thank you. Tunji Fix, thank you. Akim Kosoko, thank you. Ogbeni Lasbon Olalere, appreciate. Ismail Arahim, thank you. Olise Tibeki, thank you. Abayomi Olani, appreciate. Adebayo Gumini, Abiodun Abiodun Bakari. Ati tokunrin tobirin tomode tagbalagba adupe lowo yin adupe adupe pe okun adupe eyin la ma ba wa le ma re lagbara olohun oba ni ose to nbo ni ojo monday e tun pade wa ni asiko kan na ka jo se ko da leyin eto yi e tun ba wa share program yi e ba wa je kalaji fancy awon agbalagba ti won ti pe ninu eleyi won ko ni igba aye were
won ko rin gbaye fuji igbalode la tu wa yin won tun ba wa mo olorun ba je ka wa na dagba ka do gbogbo oju kankan ti kankan to gbo wa leni koni di wa lai damu koni wole eni kankan yin titi di ose to nbo ta fi ma pade oruko temi yi pada ambassador Akim Alamu Adewale ti gbogbo eyan mo ni oga Alamu Houston president fun egbe oni fuji ni ilu America money odiba. Thank you. Bye.